Let us pray. Our glorious Father, we thank you for another opportunity of being in your presence again. We are here to hear your words and at the same time to listen to what you want to tell us. Father, we pray in the mighty name of Jesus that you speak to us. In Jesus' name. This is a time we need to think twice. Because this is a miserable time. And it's a time we need to think twice. Therefore, we are praying, mighty Father, that Spirit that will make us to sit down and think and really make a royal and loyal steadiness to serve you. Father, grant to us in the name of Jesus. Thank you, Father, because you are God. In Jesus' mighty name we pray.
Today we are going to talk on a subject that is so important. We are talking on the miserable generation. Prepare. Something about is about to happen. And so therefore, I want us to listen well. We are reading from 1 Corinthians chapter 15, verse 19. Ankalati ikini Corinthi, ori ikanu dini ogun, ese ikokon dini ogun. 1 Corinthians 15, verse 19. Ikini Corinthi, ori ikanu dini ogun, ese ikokon dini ogun. If in this life only we have hope in Christ, we are of all men most miserable. Bi o ba se pe ni kiki aye yi nikan ni awa ni ireti ninu Christi awa ja si otoshi julo ninu gbogbo eniyan. 1 Thessalonians chapter 4. Ikini Thessalonica ori ikerin. We are reading from verses 9:13 to 18. Lati ese Ketala si ikeji dini ogun. 1 Thessalonians 4:13 to 18. Ikini Thessalonica ori ikerin lati ese iketala si ikeji dini ogun. But I will not have you to be ignorant, brethren, concerning them which are asleep. Shugbon awa ko fe ki eyin je ope ara ni ti awon ti o sun. That you sorrow not. Pe ki e ma banuje. For if we believe that Jesus died and rose again, gege bi awon ioku tin ti ko ni ireti nitori bi awa ba gbagbo pe Jesu ti ku. Even so them also we sleep in Jesus we God bring with him. O si jinde gege be le Olorun yo mu awon ti o sun pelu ninu Jesu wa pelu re. For this we say unto you by the word of the Lord. Nitori eyi na eyi ni awa wi fun yin nipa oro Olorun. That we which are alive pe awa ti o wa laye and remain unto the coming of the Lord asiku le di wiwa Oluwa shall not prevent them which are asleep. Bi o ti wu ki ori ki yo saju awon ti o sun. For the Lord himself shall descend from heaven. Nitori Oluwa sokale lati orun wa with a shout pelu aruwo with the voice of the archangel ase pelu ohun olori awon angeli and with the trump of God ati pelu ipe Olorun and the dead in Christ shall rise first. Awon oku ninu Kristi yo si koko jinde. Then we which are alive nigba na ni awa nigba na ni a o si gba awa ti o wa laye and remain shall be caught up together with them in the cloud. Ti o si ku leyin soke pelu won ninu iku ku awosan mo to meet the Lord in the air. Pade Oluwa loju orun. And so shall we ever be with the Lord. Be ni awa o si ma wa titi be lodo Oluwa. Wherefore comfort one another with these words. Nitori na e ma fi oro wonyi tu ara yin. I am speaking to all of us listening to me now. Mo nba gugu wa ti a ngbo mi lowo bayi soro. This our God. Olorun wa yi. Who created the world? Tioda aye is an ageless God. O je Olorun ti ko ni opin. He is the same forever. Okan ni titi aye. He doesn't become weaker or older. Ki re ki si darugbo. He died not. Ki ku. And the Bible says in Hebrews 13:8 that Jesus is the same yesterday, today and forever. Bible si so ninu iwe and I want to tell you as individual, this aged God thinks about you. Put his eyes on you. And of course, in Isaiah 49, verse 16. Isaiah 49, verse 16.
Adota. See what this aged God has done for you and me. Behold, I have graven thee upon the palms of my hands. Thy words are continually before me. Kiyesi emi ti ko si atelowo mi awon odi re nbe niwaju mi ni gbogbo nigba gbogbo. This God has a purpose for you and for me. Olorun yi o ni iredi kan to fi da iwa ati emi. In John 3:16 the Bible says, and this aged God loves you, loves me, and he sent his only begotten son to you, that whosoever believes in him shall not perish but have everlasting life. Ninu iwe Johanu ori ikerindinogun Olorun ayeraye yi o Bibeli so wipe o fe wa to bege to ran omo bibi re kokososo si wa pe enikeni ti o ba gbagbo ki o ma ba ku sugbo ki o le ye. Listen again, this God in John 14:1-3. Olorun yi ninu iwe Johanu ori ikerinla tells us that let not your heart be troubled. You believe in God. Believe also in me. In my Father's house are many mansions. If it were not so, I would have told you. Emi iba ti so fun yin. I go to prepare a place for you. Nitori emi nlo pese aye sile fun yin. And if I go and prepare a place for you, bi emi ba si lo pese aye sile fun yin, I will come again. Emi o tu pada wa. And receive you unto myself. Emi o si mu yin lo sodo emi ti kara mi. Pe nibi ti emi ba gbe wa. There you may be also. Ki eyin le wa nibe pelu. We can see how loving this God is. Ari bi Olorun se feran wa si. But in these last days, we are in a miserable world. A world of no happiness. A world of no comfortness. A world of great disappointment. And a world of vanity. When you look at Ecclesiastes chapter 1 verse 4, we're not going to read it, and Ecclesiastes 2, 10 and 11. Ati ewe oniwasu orikejiya ati. We discovered that Solomon said, vanity upon vanity, everything is vanity. Solomon is also in 1 Timothy chapter 1, ni ikini Timothy ori ikini, verses 9 and 10, ese ikewa, the Bible enumerated so many things that are happening in this present world. Bibele so nipa awon ti o nsele ni akoko yi. Knowing this, that the law is not made for a righteous man. Oni emo yi bi pe a ko se ofin fun eniyan mimo, but for the lawless and disobedient. Sugbon fun awon alaigboran, for the ungodly, fun awon awon ti ko se ife Olorun, and for sinners, ati fun awon elese, for unholy and profane, fun awon agbere, fun awon okunrin ti ba okunrin ti ba okunrin dapo, murderers of fathers and murderers of mothers, fun awon bomo gbomo, fun awon eke, for manslayers, fun awon bomo gbomo, for warmongers, fun awon eke, for them, for them that defy themselves with mankind, fun awon abura eke, fun awon abura eke, for men stealers, ati fun awon gbomo gbomo, for liars, fun awon eke, for perjured persons, fun awon abura eke. If there be any other thing that is contrary to sound doctrine, ati bi ohun miran ba wa ti o lodi si eko ti o ye koro, we can see in this miserable world, a le ri ninu aye ti a wa yi, the world is full of gang rapers of teenagers. Ayeku fun awon tin fi ba ipa ba awon omode lopo. Married people. Awon ti o ti gbeyawo. Old women. Awon arugbo obirin. Human being eaters. Awon tin je eran eniyan. Fathers sleeping with their daughters. Ati awon baba tin ba omo won lopo. And having children.
ti won sin di omo. Sons sleeping with their mothers. Awon omo tin ba obi won lopo. And having children. Ti won sin bi mo. Messengers sleeping with the wives bosses and daughters. Awon omo odo ti man ba iyawo ati omo oga won supo. Marketing of young girls for prostitution. Awon ti man ta omo obirin fun ise agiri. Pastors sleeping with their female members. All these are things in the churches, all that things are the miserable things of this time. Awon olusho agutan tin ba awon obirin lopo ninu ijo awon kan won yi lo nsele ninu aye ti a wa yi. This is surely a miserable generation. Ari wi pe aye ti a wa yi aye to lewu pupo ni. It is a world of iniquity. O je aye to kun fun aisododo. It is a world of iniquity. O je aye ti o kun fun aisododo. We discover that God sent the Lord Jesus at toward the end of the time to die for us and to save us from all these miserable things in as we can see in Hebrews 9:26. Are we pe Olorun o ran Jesu wa ni akoko ye lati ku fun wa bi a se ri ninu iwe Hebrew. We described that the Israelites, they were running and going on a journey to the land of Canaan. Are we pe awon mo Israeli won lo loju ona si ile ileri won. God knew that they will face a lot of problems. Olorun mo wi ko won ma doju ko opolopo isoro. And that they will meet with enemies that are wicked. Olorun si mo wi ko won ma pade awon ota to loju ona. What did God do? In Exodus 23. Ninu iwe Exodus verses 20 to 24. Exodus ori iketa leni ogun lati ese ogun. What did God do? Exodus 23:20-24. Exodus ori iketa leni ogun lati ese ogun. Say, behold, I send an angel before thee. Kiyesi emi ran angeli kan siwaju yin. To keep thee in the way. Lati pa omo ni ona. And to bring thee into the place which I have prepared. Ati lati mu ode ibi ti mo ti pese sile. God always prepares a place for you. Arano, and he doesn't miss the place. Olorun ma n pese ibi kan sile fun wa ki si padanu re. And he therefore decided to send an angel before these people. Nítorí náà ó wá rán angeli síwájú àwọn wọ̀nyí. But he warned them. Ṣùgbọ́n ó wá kìlọ̀ fún wọn. Beware of him. Kíyèsára lọ́dọ̀ rẹ̀. And obey his voice. Kí o sì gba ohùn rẹ̀ gbọ́. Provoke him not. Má ṣe bí nínú. For he will not pardon your transgressions. Nítorí tí kì yóò darí ìrékọjá yín jì. For my name is in him. God talking about the angel. Nítorí tí orúkọ mi ń bẹ lára rẹ̀, Ọlọ́run sọ nípa angeli náà. But he warned them again and told them. Ó sì kìlẹ̀ fún wọn. But if thou shalt indeed obey his voice. Ṣùgbọ́n bí ìwọ bá gba ohùn rẹ̀. And do all that I speak. Gbọ́ nítòótọ́ tí ìwọ sì ṣe gbogbo èyí tí mo wí. Then I will be an enemy unto thy enemies. Ǹjẹ́ èmi yóò jẹ́ ọ̀tá fún ẹni tí ń ṣe ọ̀tá yín. An adversary unto thy adversaries. Èmi yóò sì fòró àwọn tí ń fòró yín. I am praying for my viewers and everyone hearing me. Mo ń gbàdúrà fún ìwọ tó ń wò mí àti gbogbo àwọn tí ń gbọ́ mi. God will be an enemy to your enemies. Ọlọ́run yóò jẹ́ ọ̀tá fún ọ̀tá rẹ. And God will be an adversary to your adversaries in the name of Jesus. Yóò sì fòró àwọn tí ń fòró rẹ lórúkọ Jésù àmì. And we can see, say, for my angel shall go before thee. Ó sì wípé ní ìgbà tí angeli mi yóò ṣíwájú. And bring thee unto the Amorites. Tí yóò sì mú ọ dé ọ̀dọ̀ àwọn ènìyàn Amori. Àti àwọn Iti. To the Perizzites. Àti àwọn Perisi. And the Canaanites. Àti àwọn ará Kenani. To the Hivites. Àti Ifi. And the Jebusites. Àti Jebusi. And I will cut them off. Tí mo sì pa wọ́n rẹ́ kúrò. God says he will cut them off. Ọlọ́run sọ pé òun yóò pa wọ́n rẹ́ kúrò. God will cut up all your enemies in the name of Jesus. Ọlọ́run yóò pa àwọn ọ̀tá rẹ run kúrò lórúkọ Jésù. So we can see at the same time as God sent the angels in those days, God is sending his Holy Spirit. A rí wípé bí Ọlọ́run ṣe rán angeli ṣáájú àwọn ọmọ Israẹli láyé ọjọ́ wọn ni, ó ń rán ẹ̀mí mọ́ ní àkókò tiwa yìí. And that is why we need to be filled with the spirit of holiness, that is the power of the Holy Spirit. Ìdí nìyí tá a ṣe gbọ́dọ̀ kún fún agbára ẹ̀mí mímọ́. He says in John 14:26. Ó sọ nínú ìwé Jòhánù orí ìkẹrin ẹsẹ̀. John 14:26. Jòhánù orí ìkẹrin ẹsẹ̀. 14:26. Orí ìkẹrìnlá ẹsẹ̀
But the Comforter, which is the Holy Ghost, whom the Father will send in my name, he shall teach you all things and bring all things to your remembrance whatsoever I have said unto you. Ṣùgbọ́n olùtùnú náà, ẹ̀mí mímọ́, ẹni tí Bàbá yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ yín ní ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. And also in John 15 verse 26. A rí nínú ìwé Jòhánù orí 15. Verse 26. Ẹsẹ̀ 25. God is still saying, but when the Comforter is come. Ṣùgbọ́n nígbà tí olùtùnú náà bá dé. Whom I will send unto you from the Father. Ẹni tí èmi yóò rán sí yín láti ọ̀dọ̀ Bàbá. Even the spirit of the truth. Ẹni àní ẹ̀mí òtítọ́. Which proceeded from the Father. Tí ń ti ọ̀dọ̀ Bàbá bọ̀. He shall testify of me. Òun náà ni yóò jẹ́rìí mi. So we see that the Holy Spirit, God has sent him just like that angel to direct us in our ways. A rí wípé Ọlọ́run ti rán ẹ̀mí mọ́ gẹ́gẹ́ bí áńgẹ́lì ni láti máa tọ́ wa. But I want to tell you, nobody knows exactly when Jesus will come back. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wọn pé kò sẹ́ni tó mọ ìgbà tí Jésù yóò dé. But he has warned us about his coming back in the parable of the 10 virgins. Ṣùgbọ́n ó ti kìlọ̀ fún wa nípa ìtàn àwọn wúńdíá mẹ́wàá. In Matthew 25. Nínú ìwé Matthew orí 15. Matthew 25 verses 1 to 13. Ìwé Matthew orí 25. Matthew 25 verse 13. Láti ẹsẹ̀ 13. From here. Níbí yìí. In this Matthew 25. Ní ìwé Matthew orí 25 yìí. The Bible says, watch therefore. Bíbélì sọ wípé kí a kíyè sára. For you know neither the day nor hour wherein the Son of Man cometh. Ó ní nítorí náà ẹ máa ṣọ́nà bí ẹ̀yin kò ti mọ ọjọ́ tàbí wákàtí tí ọmọ ènìyàn yóò dé. For the kingdom of heaven is as a man traveling to a far country. We are traveling to a far country. We don't even know where the day is. Who call his own servants and deliver unto them his goods. Nítorí ìjọba ọ̀run dàbí ọkùnrin kan tí ń lọ sí. Àwa náà ń rìnrìn àjò nínú ayé yìí, ẹni tí ó pe àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀, ó sì kó ẹrù rẹ̀ fún wọn. And we discover, looking at this parable of the 10 virgins. A wá rí nínú ìtàn àwọn ọmọbìnrin, àwọn wúńdíá mẹ́wàá yìí. There were 10 virgins. Wúńdíá wọ̀nyìí jẹ́ mẹ́wàá. These virgins, these people, these 10 are virgins. Àwọn mẹ́wàá yìí, wọ́n jẹ́ wúńdíá. That is, they were holy. Wọ́n jẹ́ mímọ́. They were holy. Wọ́n jẹ́ mímọ́. But they were expecting the bridegroom. Ṣùgbọ́n wọ́n ń retí ọkọ ìyàwó. They were expecting the bridegroom. Wọ́n ń retí ọkọ ìyàwó. One thing about them was that 5 of them were wise and 5 of them were foolish. Ohun tí a rí ni pé mẹ́ta nínú wọn jẹ́ ọlọ́gbọ́n, mẹ́ta jẹ́ aláìlọ́gbọ́n. 5 were wise, why? Because they had oil in their lamps. Márùn-ún jẹ́ ọlọ́gbọ́n nítorí pé wọ́n ní òróró nínú àtùpà wọn. And the 5 were foolish because they have the lamp but no oil. Àwọn márùn-ún tó kù wọ́n jẹ́ aláìlọ́gbọ́n nítorí pé wọ́n ní àtùpà ṣùgbọ́n kò sí òróró. What does that signify? Kí ni ìyẹn túmọ̀ sí? The oil is the Holy Spirit. Òróró yìí ni ẹ̀mí mímọ́. Let me ask you as you are listening to me. Jẹ́ kí n bí ọ bó ṣe ń gbọ́ mi. How long have you been converted? Ìgbà wo ni ó ti di àtúnbí? Are you filled with the power of the Holy Spirit? Ǹjẹ́ o ti kún fún agbára ẹ̀mí mímọ́? Are you being directed by the Holy Spirit? Ǹjẹ́ à ń darí rẹ láti ọwọ́ ẹ̀mí mímọ́? That lamp is your body. Àtùpà yìí o ni àtùpà yìí ni àgọ́ ara rẹ. You are the virgin. Ìwọ ni wúndíá. If you are not filled with the power of the Holy Spirit, tí o bá kún fún agbára ẹ̀mí mímọ́, you cannot do exactly what God wants. O lè ṣe ohun tí Ọlọ́run fẹ́. You will be sidetracking God here and there. Wà á rí wípé wà á máa yẹ̀bá fún ohun tí Ọlọ́run bá sọ ni. And what happened? Kí ni ó wá ṣẹlẹ̀? They were expecting the bridegroom. Wọ́n ń retí ọkọ ìyàwó. But the bridegroom tarried. Ṣùgbọ́n ọkọ ìyàwó wá pẹ́. Jesus is still tarrying. Jésù ṣì dúró báyìí kò tí ì dé. You don't know when he will come. A ò sì mọ̀ gbà tó máa dé. But when they started looking and looking and looking, they all slept off. Ṣùgbọ́n ìgbà tí wọ́n ń retí, wọ́n sùn lọ. Oh, what does it mean to sleep off? Kí ló wá túmọ̀ sí pé kí a sùn lọ? They were compromising. Wọ́n ti gbọ̀jẹ̀gẹ́. Are you come up compromising right now? Ǹjẹ́ òun
My dear brother, my dear sister. Are you really steady keeping the words of God? Or you are joking with the words of God? Do you have time to read the Bible? Do you have time to pray? Do you have time to really discuss the words of God with others? Let me ask you. Are you always very, very fervent for God and you are hungry for the words of God? You always grumble. Do you always grumble? Do you always complain? Oh, you have no respect for the word of God. You have no respect for God. You have no respect for your leaders. You have no respect for anybody. When it begins to happen to you, you are sleeping. But one thing happened. As they were sleeping and when they were not caring. Note that they were virgins. They kept themselves. At midnight, there was a cry that the bridegroom came. Let me ask you. When do you sleep at night? 8 o'clock. Agumejo. And you wake up at 8 o'clock in the morning. Agumejo. How will you hear the trumpet sound? Are you ready? Are you ready? Are you ready? Are you ready? Do you care that the trumpet can sound at any time? Are you a wise virgin as a man or as a woman? You don't have to compromise your Christianity. Because the foolishness of these five virgins made them to lose what they were seeking for. In verses 8 and 9 of Matthew 25. And the foolish said unto the wise, give us of your oil. For our lamps are gone out. They have been sleeping. They have given up. They have been compromising. They don't even seek for anything again. And verse 9 says. But the wife answered. Ṣugbọn awọn ọlọgbọn da won lohun pe. Beko. I will not compromise in the last minute. Mi o ni gbọjẹgẹ ni ikẹyin. Are you going to compromise in the last minute? Nje iwo na ma gbọjẹgẹ ni ikẹyin. Are you going to give bribe in the last minute? Nje o ma sanwo ibọgbẹ. Are you going to speak things that will not allow you to enter heaven in the last minute? O ma so awon ti o ni je ko wo orun ni ikẹyin. But the wise said no. Awọn ọlọgbọn so wipe rara o. That will not be enough for us. Ki o ma ba se alaito fun awa ati eyin. E kuku to awon tin ta lo ki e si ra fun ara yin. As a result of this. Nitori eyi. What happened? Ki lo wa sele? The story showed us that when the five foolish virgins were going. Awa ri wipe nigbati awon alailogbon won di awon yi ti won lo. To buy the oil. Lati lo ra ororo. Bridegroom came. They came. And they that were ready went in. What happened? Verse 10. To 13. And while they went to buy, the bridegroom came. And they that were ready went in with him to the marriage. Àwọn tí ó sì múra tán bá a wọlé lọ sí ibi ìyàwó, a sì ti ilẹ̀kùn. The door of heaven will not be shut against you, against me in the name of Jesus. A ò ní tilẹ̀kùn ọ̀run mọ́ ìwà àti èmi lórúkọ Jésù àmì. Afterward came also the other virgins. Ní ìkẹyìn ni àwọn wúndíá ìyókù sì dé. Saying, Lord. Wọ́n sì wí pé. Lord. Olúwa, Olúwa. Sílẹ̀kùn fún wa. They started shouting. Wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo. It was too late. Ó ti wá pẹ́ jù. But he answered and said, verily I say unto you, I know you not. Ṣùgbọ́n ó dáhùn pé, lóòótọ́ ni mo wí fún yín, èmi kò mọ̀ yín.
I know you not. Emi ko mo yin. And say, watch therefore. Nitori na. For ye know not neither the day nor the hour when the Son of Man cometh. E ma shona bi eyin ko ti mo ojo tabi wakati ti omo eniyan yo. Is in this world only. To ba je ninu aye yi nikan. That we have hope. Ni ani ireti Christi. Then it means all we are running after is a miserable thing. Awa jasi ato otoshi julo ninu gbogbo eniyan. I am praying that the everlasting door will not be closed against you, against me, in the name of Jesus. Mo gbadura pe a o ni tilekun ayeraye mo iwa ati emi loruko Jesu. And I am praying that the voice I don't know you will not come unto us. Mo si gbadura pe oro wi pe mi o mo ri ko ni jade si iwa ati emi nikeyin loruko Jesu. I am saying You don't need to miss that day. Mo so wi pe o gboro padanu ojo na. The rapture. Ojo igbasoke. Because of any delay in answering your prayers. Nitori idiwo pe adura re ko ti igba. Because of marital battles. Abi nitori ohun to nla koja ninu igbeyawo. Wife, do you respect your husband? Nje o ma n teri ba fu oko re. Husband, do you love your wife? Oko nje o feran aya re. You don't have to miss it because of natural battles. Oh, but of sorun nitori ohun to nla koja ninu eto isuna. Are you in debt now? Nje o wa ninu gbese bi. Find solutions to it or else you may not get to heaven. Tete wa ona abayo. Do you lend money to a borrower as a Christian? Nje o fun eniyan lowo gege bi Christiani? With a high interest or with an interest? Pelu ireti pe o fe gba ile. Stop it. It's not biblical. Psalm 15:5. Ninu iwe orin David ori ikarundinogun. Psalm 15:5. Iwe orin David ori ikarundinogun ese ikarun. Psalm 15:5. Iwe orin David ori ikarundinogun ese ikarun. He that put not out his money to usury, nor take every reward against the innocent. He that does these things shall never be moved. And ko fi owo re gba ti ko si gba owo ebe si alaise eni ti o ba se nkan wonyi ki o se yesa laila. You can go and read Exodus 22:25. O le ka iwe Exodus ori ikerindini and Deuteronomy 23:30-20 ati iwe Deuteronomy ori ikerin Deuteronomy 23:20 Deuteronomy ori iketa leni ogun ese ogun. You don't miss the rapture. Oh, God, oh, God, that's okay. Because of lack of children. Toripo, job. Toripo, suffering. Toripo, njia. Persecution. Toripo, lie. Do you go kaja? Tabi on to shell and you know I guara re. The Bible says. The Bible says. Romans 13:11. Ninu iwe Romu ori iketa la ese ikerin. Romans 13:11. Romu ori iketa la ese ikokanla. And that knowing the time that now it is high time to awake out of sleep. Or now is our salvation nearer than when we believe. Ati eyi bi eyin ti mo akoko pe o ti to wakati nisisiyin fun yin lati ji loju orun nitori nisisiyin ni igbala wa sumo etileju igbati awa ti gbagbo lo. So we need to be serious and then keep on looking. Nitori na agbodo kiye sara. Are you infected by the virus of sin? Nje ati nje o lati owo kokoro ese bi. You can be sanitized and recovered through the vaccine of the Lord and the blood of Jesus Christ. Ale ra o pada nipa etutu eje Jesu. Thus living a victorious life. Ki o si ma gbe igbaye asegun. Through the ventilator of the Holy Spirit. Nipa imisi emi mimo. The Bible tells us. Bible so fun wa bi pe in John 17:24. Ninu iwe Johanu ori iketadini ogun. John 17:24. Iwe Johanu ori iketadini ogun. Jesus says. Jesus so wi pe Father, I will that they also whom thou hast given me be with me where I am. Ese ikerin leni ogun baba emi fe ki awon ti iwo fi fun mi wa lodo mi nibi ti emi gbe wa. That they may behold my glory. Ki won le ma wo ogo mi. Which thou hast given me. Ti iwo ti fi fun mi. For thou lovest me before the foundation of the world. Nitori iwo sa feran mi saju ipilese aye. This is exactly
the wish of Jesus Christ. Ohun ti Jesu fe ni yi. And so we really need to hold on to what Jesus says. Nitori na a gbodo di ohun ti Jesu so mu. In Romans 5 verse 12. Ni iwe Romu ori ikarun ese ikejila. Romans 5 verse 12. Iwe Romu ori ikarun ese ikejila. Romans 5 verse 12. Romu ori ikarun ese ikejila. Wherefore as by one man sin entered into the world and death by sin, and so death passed upon all men, for that all have sinned. Nitori gege bi ese ti ipa odo eniyan kan wo aye ati iku nipa ese bi Beni iku si koja sori eniyan gbogbo lati odo eni ti gbogbo eniyan ti dese. And finally Romans 6:23. Ni ipari iwe Romu ori ikefa ese iketale ni ogun. It is a passage we all know. O je ibi kika ti gbogbo wa mo. Romans 6:23. Iwe Romu ori ikefa ese iketale ni ogun. For the wages of sin is death. Nitori iku ni ere ese. Underline the but. Nitori but. Nitori, but nitori, the gift of God is eternal life through Jesus Christ our Lord. Ṣugbọn ẹbun ọfẹ Ọlọrun, ṣugbọn ẹbun ọfẹ Ọlọrun ni ti ko ni pẹkun ninu Kristi Oluwa. So therefore we really need to think as the Bible is asking us to think. Nitori na a gbọdọ ronu bi Bible se fe ka ronu. Anytime the trumpet can sound. Igba kugba ni ipele idun. This world is a miserable world. Aye yi o je aye to buru pupo. We have never experienced lockdown before. A o ti dojuko nkan tan dojuko iri. Churches are locked down. Ati gbogbo ile ijosin pa. Markets are locked down. Ile oja ati won pa. Everywhere is locked down. Gbogbo ibi lati ti pa. You cannot worship God, you cannot pray, you cannot do anything. O le rin, o le se bo se wo, o le wa sile ijosin. Nitori aisan corona. Have you ever experienced that before? Njo ti la ru yi koja ri. Because of sin. Ese lo fa yi. It's because of sin. Ese lo fa yi. Is the mercy of God. Ona abayo ko soso ti ani ni anu Olorun. I pray God will forgive us internationally and in this country and every one of us in the name of Jesus. Mo padura pe Olorun yo dariji gbogbo agbaye ati orilede wa ati enikokan wa loruko Jesu. And I pray coronavirus will be sanitized by the blood of Jesus. And will have no effect upon us in the name of Jesus. Mo si gbadura pe eje Jesu yo pa aisan corona run yo si yo wa leni kankan loruko Jesu. Let us pray. Eje ki a gbadura. Lord, I repent from whatever sin that will wipe away my name from the book of life. Oluwa mo jewo gbogbo ese to ba ma pa oruko mi re kuro ninu iwe ye. Every sin that will wipe away my life from the book of life, forgive me, Lord. Gbogbo ese to ma pa oruko mi re kuro ninu iwe ye, Oluwa dariji mi. I want to get to heaven at last. Mo fe di orun ni ikeyin. Because Jesus has prayed to the Father about me. Tori pe Jesu ti gbadura si baba nitori temi. Number 2, I shall not miss heaven for any reason. Ikeji mi o ni sorunun nitori onko any excuse nitori awawi. Lord have mercy on me in Jesus name. Oluwa shanu fun mi loruko Jesu. Lord have mercy on me in the name of Jesus. Oluwa shanu fun mi loruko Jesu. Number 3, iketa, Satan you are a liar. Satani opuro ni o. I reject discouragement. Mo ko iporuru. I reject discouragement. Mo ko iporuru because of delays. Nitori ìdílọ́wọ́ àbí nítorí ogun. I shall watch and pray. Mo ma ṣọ́nà mo sì ma gbàdúrà. Lord help me to hold on to you. Olúwa ràn mí lọ́wọ́ láti dì ọ́ mú. By your anointing in Jesus name. Nípasẹ̀ ìfàmúròyàn lórúkọ Jésù. Number 4. Ìkẹrin. Coronavirus. Àìsàn corona. I sanitize you. Mo pa ọrùn. With the blood of Jesus. Pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Back and go. Kẹ́rù rẹ kò sì máa lọ. From my surroundings. Ní gbogbo àyíká mi. From my household. Nínú ilé mi. From Nigeria. Ní orílẹ̀-èdè Nàìjíríà. And international world. Àti ní gbogbo àgbáyé. In Jesus name I pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. In Jesus name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Amen. Àmín.